Baba Siaka no ti o lebo loju bayi. Ko so gogo. Baba Siaka. Hello. E ba ti e ni suru die. Ode kilode. Kilode. Nso Olorun ti e tun ni yin. A toko e la tin gbo to tin ke gbajare pe ko fe kemi o nbo lodo yin na. Lodo ta ni. E wo paro Baba Siaka ba e ba ti e ni suru die ko rest ke to continue. Kilo me mi bi boda ninu pe ke eyan pe eyan. Not on paru ta ngbo la baba Siaka ba Siaka yin yele yin keti si ni ah eti wa ti se ngbo nigba ta yan se fun yan te de ba se je ise wo le yan fun ise wo la yan fun won eyan ni be oko won o wale a de ni ko pe baba Siaka le merin di logun ko wa pe ma bo wale ko fi marun le a wa gbogbo a wa je 21 e te ti ko ti pe mewa eti debi ele gbogbo kugbo nigba ta ngbo lokere o gba dujo kan ti daru ta jo ba Siaka ninu orun la yi anti rebe so daddy ah eyin da ise ki loluwa ni ke se ise wo la yan fun yin oko mi ni o wale won wa ni ki n pe ba Siaka ni emerin din logun ki n pe ma bo wale le ma run gbogbo a je 21 Can you pay Siaka? Ben. Let me read in logo. Hey, Joseph. She adura ni ya biye tu adura. Bobo, tabak che to tola ma fadura li. Kuma da biye kubi ya mo yam biya mo yonjuno. Oya ke ni kong wole ke ino gbolati taka jo biye jendo. Oya. Ole jek pe bi emiche sumo ni oje ki ngbo da da. Ba Siaka. Endo. You know, e pe bo se ye ke e pe e je ko lo le ma pokan yo sibi ti o ye ke eyan gbokan si that's it se le ri bayi o ti ye mi o ya tun pe Ba Siaka o si njo bo lo si njo e wo se ri gogo loro aye be ni o ma koju se nikan a keyin se lomi ah o da teyin fe ti gbo yato si ntemi n foju ri e ko si wahala itemi de fe ti gbo won lo je ke mi na wa address ye ki je ko boya mi o wa oke abi boya mi o mo ti mo nse ti ba je pa won go ka wa kun awa woli wa n to si won isoro aye won won le fi lo wa won lo pe woli abroad so awa ta wa n to si awa ah ni se mi ati se iyanu abi lagbara olodum baba Siaka ye ko ni wale iro lo pa ko le wale lo pa ko ni wale ana gbera nle ni ta labon bo ah e jo ta se bible verse ni te so yen ni oro agba ni oro agba oro agba ni yen ninu iwe oni wasu abi mi mo bi to wa o si wala bon soke Ba Siaka